ó wà nínú ìwé. Are you going to believe? Ìyẹn ni kò possible. Ó ní òdì sí mbẹ̀ tó bá yẹ pé 1,400 years ago ni ìwé ti wà. Ìtẹ́mi ṣe wá ń discover ó wá wà ń bẹ̀ ó ní ò possible. Ó ní ìdí tí ò fi possible ni wípé research tó ń ṣe tó ń fi discover nǹkan tó ń discover kò lè tí ì sí àwọn instrument nígbà náà 1,400 and something years ago. Ìgbà ayé dúdú ni ó dúdú bàjẹ́. Kò sí instrument, kò sí computer, kò sí microscope. The first microscope ever invented was invented in 1958. Bàbá kan kàtà pé Robert Hooke ó ń la àwọn matter cylinders nothing discover cell tissues and so on and so forth. Ó ní so kò possible. Arákùnrin Professor Maurice Bucaille ó wá ṣí Quran níbi tó náà ti sọ pé ó wà lẹ́bi ibi tó náà ti ṣàlàyé pé wàá wà lẹ́bi mọ́kànlá jàdìbàárẹ̀ aksan asibut Quran wà á sàmì ìjàd wàjà àlà báyìí náà kò máa bàrẹ̀ dọ́ọ̀ hàn wà ìjúra àjò ọlọ́ọ̀ni àwa la mú odò méjì sàn ọ̀kan dùn ọ̀kan múro àwọn odò méjèèjì wá pàdé àwa fi gàgà sí wọn láàrin ẹ bá gbé títóbi fọlọ́ àyà Quran ó wà ní Suratul Furqan ó wà ní Suratul Rahman Quran ló wí bẹ́ẹ̀. Immediately Captain Jacques Bacchus accepted Islam. Wọ́n ń pè òyìnbó kan ní Professor Kettimore. Professor Kettimore was a professor of embryology ní Amẹ́ríkà. Ó débi tọ́nà tí ń ṣàlàyé nípa embryology náà lè Quran. Pé tá a bá dá yín, ẹ wà ní ẹ̀jẹ̀ tó bá yá, ẹ dẹ̀ran, ẹ délé. Description yẹn lórí tó náà fi embrace Islam. Ìgbà tó máa ṣèwé jáde lórí anatomy ó láti mú quotation àyà Quran ni ẹ lọ bí àwọn tí ń ṣe mẹ́sìn léèrè ó láti kọ kéde sínú ìwé ẹ̀ pé ẹgbọ́n nǹkan tí Al-Quran sọ nípa embryology ẹ bá ń gbé tí fọlọ́. Gbogbo ilé àkọ́kọ́ mo wá kẹfì wípé Al-Quran is a special book tọ́lọ̀ ọba àlekẹ́lá náà fún wa. Tàbá ń sọ̀rọ̀ nípa archaeology ẹ bá nínú Al-Quran. Tẹ́ bá sọ nípa biology ẹ bá nínú Al-Quran. Tẹ́ bá sọ nípa journalism ẹ bá nínú Al-Quran. Allah says we have explained to mankind every kind of sin in the gospel of Sunnah the Quran. Kódà tá a bá sọ nípa miracle mathematics ó wà náà the Quran. Bí àsìkò bí bá gbà mí, màá try láti establish the mathematical interlocking miracle 19 in the Quran. Màá ṣàlàyé ẹ̀. And this is very scientific. Tí ò rújú ṣùgbọ́n gbogbo ẹ̀ point towards the fact wípé kò sí nǹkan mìíràn ká ń ṣe láti mójú ilé ọlọ́run papọ̀ ní àyàfi Islam. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wọ́n bi ànábì léèrè pé kí ni Islam? Ànábì ní Islam is converted upon 5 pillars. À ń ṣe wá sí lákùnrin ẹjọ́ kan. A Christian now came up. Ó ní àfà. Ẹ̀ ń ṣe wá sí látàárọ̀. Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní mo ní béèrè kan tí mo fẹ́ ṣe. Tí mo fẹ́ béèrè mo ní kí ni béèrè náà? Ló bá gba microphone. Ó ní ǹjẹ́ ní afọ́jú ń bì? Mo ní afọ́jú kẹ̀. Àwọn ń ṣe wá sí bí. Ó ní ṣe ní arọ ń bì? Mo ní arọ kẹ̀. Ó ní mo fẹ́ fi agbára Jésù hàn. Mo wá rò báyìí pé mo ní nǹkan dé o. And that was to 1 a.m. Torí a ti bẹ̀rẹ̀ wá sí látàlẹ́ ẹjọ́ náà mọ́júmọ́ ni. It was an overnight program. Eré ni àwọn dání. Ó ní ohun tó ń fẹ́ fi establish wípé Christianity lọ́nà òun náà ní kò fẹ́ ṣe miracle bí. Ó ní gbogbo táwọn àmúwá gbogbo tí mo sọ mi ṣe mọ̀ pé we are giving out scriptural evidences. Ẹ̀rí ábẹ̀rẹ̀ ẹ̀rí kí ni Quran sọ kí ni Bíbélì sọ. Wọ́n ní Jésù kírun nínú Bíbélì amẹ́rì wá. Moses àlùwàlà amẹ́rì wá. Jésù ní àkọsọ ní ọlọ́run amẹ́rì wá. Ọ̀tọ̀ wá ní gbogbo yẹn ká fi gbogbo yẹn lẹ̀ òun fẹ́ lájọ afọ́jú ń bì. Mo wá rò báyìí ló bá ní kábà ń lọ sínú Bíbélì. Jésù ní in Mark chapter 16 verse 16 ó ní àwọn àmì tẹ́fẹ̀ máa rí àwọn ẹni àmì òróró èmi ò ní o. Wọ́n á máa lájọ afọ́jú, wọ́n á ṣe miracle, wọ́n á speak in tongues. Tá bá gbé arọ wọ́n á gbé arọ dìde ó lò fẹ́ ṣe. Mo bá rò báyìí mo ní kò lè. Ibi tá a ti ń sọ̀rọ̀ àwọn èèyàn alákùrẹ́ wọ́n lé pọ̀. Kò tó ìṣẹ́jú mẹ́wàá mọ́tò bá dé nígbà tí àwọn èèyàn máa sọ̀kalẹ̀ wọ́n lọ sí Sábó àti arọ ní o àbáfọ́jú ní o
wọ́n gbé mi ẹlòmíì ẹ bá rí ojú ẹ̀ lásán ẹ ti mọ̀ pé ojú eléyìí ò ní làwọn táyé ó fi dídọ́ gbé di àlùkìyámà. ìmí ìbáyìí wheelbarrow ni mo fi ọlọ́run bá ṣe ẹlẹ́rìí wheelbarrow náà fi gbé báyìí. mo ní ọlọ́run kò ṣe o dábàá kan wá sórí stage nígbà wọn lórí stage mo ní tó ẹ̀yin mùsùlùmí ó lójú ẹ̀ lálẹ́ yìí o. àwọn kan lọ́kọ̀ wá bá mi wọ́n ní ẹ mọ̀mọ́ yìí ó ṣe é mo ní kò lè rí ṣe é. Mark chapter 16 verse 16 mo ní kò lè rí ṣe é. wọ́n ní ẹ mọ̀mọ́ yìí ó ṣe é. mo ní tó bá lọ àjọ̀nù kọ́ mo ní ẹ̀ àjọ̀nù eléyìí ò lè ṣiṣẹ́ ń bì. wọ́n ní kí ló dé mo ní bá a ṣe wà ń bì àwọn kan wà tó ń ṣe àwọn àṣkáàrù kan bí wọ́n ṣe ń kà wà láì wọ́n bí ìyá láì yá òjò ẹ̀mú dání bí tá a ti ṣe wá sí. labagbé náà gbó fóònù fún wọn bí báyìí ní evangelist Akin. àwọn ní ilé ló bá ta microphone ó kọ́kọ́ kọ àwọn orin ṣe mo oríṣiríṣi orin ìṣẹ́ tí bàbá fi ràn mí mo jẹ ìfàyè bó bá ṣe wọ́n ló ràn mí o jẹ káyé lè mọ́. mo ní evangelist náà kàn wá rí ṣe ní ìkó ló wá rí ṣe ló bá bẹ̀rẹ̀ wọ́n bẹ́ ní kiri wá wọ́n bẹ́ ní kiri wá wọ́n bẹ́ ní kiri wá àjẹ́ ìdọ̀bí lè kò ní kàkà ṣe. ó wá mú mi rántí bí a ti ń ṣe wá sí náà lákùrẹ́ èké ọ̀sán àga lélẹ̀ eléyìí ìkọ́sí also funny it was going to be a debate la fẹ́ ṣe ẹni tó challenge wa fún debate wọ́n pè ní pásọ polówó ṣe ilé ìṣútẹ́ ìgbà tó di láàárọ̀ ọjọ́ sátọ̀dẹ̀ tá a máa ṣe debate ó sá lọ nígbà tó sá lọ wọ́n wá ẹnìkan wá jáde láti audience pásítọ̀ nìyẹn náà ó wá nígbà tá a ti rí pásítọ̀ polówó ṣe ilé tó fẹ́ bá wa ṣe debate ó lò náà ready good ló bá gorí stage kí ni plan tá a ṣe nípa ètò debate ó ní ẹ má ṣe plan kankan ó ní ìtẹ́kàn ṣe fún mi ní pé ẹ bá mi wá afọ́jú àti àrùn tó bá dé àmì fẹ́ ṣe ó ní tí bá ti pè é ó ní debate tó ní mo lẹ́rìí kan ti ṣe irú ẹ̀rí tí ò rí la ó lẹ́ni yẹn ó ní ìṣe ẹni àmì òróró ọlọ́run fine ibi àti ń sọ̀rọ̀ lọ ní bá fi bíbá rò bí arọ yẹn dé tẹ́ ẹ bá rí arọ yẹn oh my God ní bá gbé sórí stage ní bá gbé sórí stage ó ní ìjẹ́rìí fún mi ní 10 minutes mo ní ṣe 10 minutes òkèrè báyìí ó ní òkèrè ló bá gbé ọwọ́ lórí arọ yẹn ẹ̀yin bàbá mi ẹ̀yin ìyá mi ọlọ́run ọba àlejò ọlá ọlọ́run ò ní ṣì wá lọ́nà ojú ọ̀nà tá a wáyé ọ̀nà ni wàláhì ó wá gbé ọwọ́ lórí arọ yẹn báyìí lọ́wọ́ ní ìdẹ̀lẹ́rì kàkà bùrọ̀ mọ́ sí kárágà speaking in tongues oh yuri masoria na boki dangoris kemasta oh the spirit of darkness in the life of this man I command you and the oyi kò sí tí o sọ tán ó já bẹ̀rẹ̀ ṣe rí gbogbo bó ti ń ṣe yẹn oh my God àwọn èèyàn ti rẹ́rìn yó ìgbà tó sọ tán ló bá ní now ẹ̀yin yẹn dákẹ́ àwọn yẹn dákẹ́ lọ ọlọ́lọ́ àwọn mùsùlùmí kan wà táyà àwọn ẹja pé tí kìíní ìbá mọ̀ dìde nímọ̀ ni àwọn èèyàn mọ̀ gbàgbé àwọn èèyàn mọ̀ di Christian bíi lẹ́nu ló bá ní arákùnrin ó yá ní orúkọ Jésù máa dìde máa dìde máa dìde máa dìde everybody was silent gbogbo ẹ̀ dákẹ́ lọ àrò yẹn bá wò báyìí kí ni pásítọ̀ mi ò lè dìde ẹ máa gbé títọ́ mi fọlọ́ mo bá wò báyìí mo ní evangelist rí ṣe ní ó ní àbá ẹ fún mi ní ìṣẹ́jú márùn-ún sí ẹ̀mí mímọ́ yẹn kò tí ṣètò ẹ fún mi ní just 5 minutes wọ́n ní ṣùgbọ́n before 5 minutes ẹ̀jẹ̀ kí n sáré gbà àdúrà ní labadi microphone ẹ̀mọ́ tó pa mí lẹ́rìn number 1 ọmọ kò lè ṣe now why are you wasting our time your energy our resources lọ́ba bẹ̀rẹ̀ sí pray personally lónìí kan nígbà pray tán lọ́ba tó gbọ́ wọlé ẹni yẹn lórí báyìí lọ́ba tó bẹ̀rẹ̀ orí máa ṣe pápápápápápá ṣì ó ṣí mámámá ìgbà tó ṣe gbọ́ yẹn tán ọjọ́ lọ 5 minutes 10 minutes 15 minutes àwọn yẹn sábẹ̀ báyìí wọ́n ṣàwọ̀ wọ́n àwọn yẹn tó ń kọjá yẹn á ṣe sùúrù ní o onílò ní jẹ́ o àwọn yẹn sábẹ̀ á fi lẹ̀ pé aago méjì ọ̀sán kúkú tí ìlú ó ṣàlórí 30 minutes lọ́ba dákẹ́ lọ́ba ní ladies and gentlemen ẹ̀mí wọ́n sọ fún mi pé àdúrà ti gbà àwọn yẹn wò báyìí ó ní màá gbé dìde àwọn yẹn ní are you sure ó ní màá gbé dìde ó ní ọyá máa dìde ní orúkọ Jésù bí mo ṣe ń wò ẹ́ máa dìde àrò ń bá wò báyìí ló bá ní pásítọ̀ orí ẹ ti dàrú
Sọ́ọ̀lù wà ní kẹ̀rí. Wọ́n ní ṣé o kàn rò pé lè máa waste time níbí? Mo bá gba microphone, mo bá dá wákà, mo ní ẹ̀yin mùsùlùmí, ẹ mú ìjẹ́ ká tàn wá jẹ. Gbogbo nǹkan láyé ọlọ́run bá aládìkan ló lè ṣe ọmọ ìdí ìlú kò lè ṣe mírèkù. Àlá ló lè ṣe mo máa ẹ̀sán fáláyé. Àlá ló lè ṣe kò sẹ́lòmíràn mọ́. Àlá ló lè ṣe ó dá wa lójú pé àlá ló lè ṣe tí a bá ń fẹ́. Wàláhì ọlọ́run bá àlàlé kí ọlá nìkan ni. Ara àwọn glory of Islam. Mo wá fi ọlọ́run ṣe lẹ́rìí. Ibẹ̀ náà làwọn Christian ti bẹ̀rẹ̀ sí ní embrace Islam. Christian kan jáde níbẹ̀ obìnrin ni ó ní àfà. Èyí tí mo rí kì í ṣe pé bóyá wọ́n ní wọ́n pé ó ní àṣẹ fake gbáà ni. Mo ní ìwọ mọ̀ pé ó wà ní Bíbélì. Ẹ̀gbọ́n tí Jésù sọ ni. The book of Matthew chapter 7 verse 21. Ó ní ní ìgbà náà in the end, not those people that said Lord, Lord shall enter the kingdom of God, but those that do the will of my Father. Ó wá ní Matthew chapter 7 verse 21 and 22. Ó wá ní ọ̀pọ̀lọpọ̀ ni ó sọ fún mi ní ọjọ́ náà wípé Olúwa o, àwa kò wá ti sọ àsọtẹ́lẹ̀ ní orúkọ rẹ̀. Àwa ti lo orúkọ rẹ̀ a fi ṣiṣẹ́ ìyanu. Àwa lo orúkọ rẹ̀ a fi ṣe ìlàjọ afọ́jú. Àwa lo orúkọ rẹ̀ a fi wo adẹ́tẹ̀ sàn. We have done mighty miracles in your name. Bíbélì ní Jésù sọ fún wa pé, who are you? Do I know you? Move away from me. You are workers of iniquities. Move away from me. You are workers of lawlessness. Ẹ kúrò lọ́dọ̀ mi ò mọ̀ yín rí. Ẹ máa gbọ́. Not everyone that said unto me, Lord, Lord, shall enter into kingdom of heaven. Gbogbo ẹni tí ń sọ pé Jésù ní Olúwa kọ́ ní wàlì jẹ́ náà. But he that doth the will of my Father. He that does the will of my Father. Ẹni bá ti ń ṣèfẹ́ tọ́lọ̀, kábẹ̀ máa ṣèfẹ́ tọ́lọ̀ náà ń pè ní Islam. Ṣé ń gbọ́ mi? Ìmọ̀ ṣe ìfẹ́ tọ́lọ̀ ní Islam. Ìṣe gbogbo ẹni lọ gbọ́. Kì í ṣe gbogbo ẹni tí ń pè mí ní Olúwa. Kì í ṣe gbogbo ẹni tó ń pè mí lólúwa. Ni yóò wọlé ìjọba ọ̀run. Ni ó wọ̀ ìjọba ọ̀run. Bí kò sí ẹni tí ń ṣe ìfẹ́ tí bàbá mi ti bẹ̀rẹ̀ ọ̀run. Ẹni tí bá ń ṣèfẹ́ tọ́lọ̀ verse 22. Many will say to me in the day. Many will not say unto me on the day of accountability. Lord, have we not prophesied in the name? Have we not prophesied? That is so àsọtẹ́lẹ̀ ní orúkọ rẹ̀. And in thy name have cast out devils. In your name, a ti ṣiṣẹ́ ìyanu alẹ́ ẹ̀mí èṣù jáde. And in thy name done many wonderful works. In your name, we have done so many mighty miracle works and signs. And then will I profess unto them. Jesus says, I will tell them, I never knew you. Depart from me. I don't know you. Please move away from me. Ye that walk in iniquity. Ẹ bá gbé títí omi fún mi. Nígbà náà ni èmi yóò sì jẹ́. Nígbà náà ni èmi yóò sọ fún wa pé èmi kò mọ̀ yín rí. Mi ò mọ̀ yín rí o. Ẹ kúrò lọ́dọ̀ mi. Ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Ẹ dákun ẹ̀yin bàbá mi ìyá mi. Àwọn ọmọ náà wọn lajú afọ́jú lónìí sáwọn mùsùlùmí. Àwọn onílà wọn ṣe méjì sáwọn mùsùlùmí. Àwọn onílà wọn wà lẹ́tẹ̀sán. Ẹ máa gbọ́ olóyún ọjọ́ pípẹ́ máa bọ̀ Jésù ń wòsàn. Oríṣiríṣi nìyí sáwọn aná wá ń bì. Tẹ bá ń gbọ́ ìkéde ẹ máa bọ̀. Ní Nàìjíríà ó tiẹ̀ wá pọ̀. Lẹ́kọ̀ọ́ pọ̀, Níbàdàn ó pọ̀. Ẹ máa gbọ́ olóyún ọjọ́ pípẹ́ tó fẹ́ bí wẹ́rẹ́ máa bọ̀. Ẹjẹ́ àti bí kíní kan wò. Tí bàbá kan lénìí ní mọ́ṣáláṣí tọ́wọ́ gbá máikrófóònù tó ní ẹ jẹ́ ká lo fọ́múlà báwọn Christian náà ṣe máa ń pè èèyàn. Bóyá wá pè wọ́n tán ní ọjọ́ Friday. Ó pè wọ́n àsùnbà tàbí Jímà lọ́wọ́ ní ẹ̀yin mùsùlùmí olóyún ọjọ́ pípẹ́ tó fẹ́ bí wẹ́rẹ́ wá kí Jímà. Látòrí máikrófóònù olóyún ọjọ́ pípẹ́ tó fẹ́ bí wẹ́rẹ́ wá kí Jímà. Ẹni ayé ń ṣe tó fẹ́ bọ́ lọ́wọ́ ayé wá kí Jímà. Owó ọkọ̀ títí ni ò ọkọ̀ fẹ́ wá kí Jímà. Owó àyà títí ni ò àyà fẹ́ wá kí Jímà. O ti ṣe ìyàǹgbò àti wàá fìdí ẹ̀ mẹ́ta ò bá páàsì wá kí Jímà. Mọ̀ọ́mọ̀ kó lè dà sílẹ̀. Mo rí ẹ̀dàpọ̀ ìmáàmù tó bá ṣe bẹ́ẹ̀ dàdánì tó bá ṣe bẹ́ẹ̀ orí rẹ̀ dàrú ní àbọ̀yá wèrè. Méjèèjì ni but in Islam kò sí tó jọ wàláì kò sí tó jọ. Ọlọ́run ọba tó ṣe wá ní mùsùlùmí tó ṣe wá lẹ́lẹ́sìn àlàáfíà Ọlọ́run ọba ò ní ṣì wá lọ́nà àdánwò tá a fi láàṣẹ mọ́ Ọlọ́run jẹ́ kó bá wa. Inú Islam ni mírèkù wà. Inú Islam ni mírèkù wà.
kí n kàn fún ní miracle ẹyọ kan tàbí méjì péré kí n tó sọ máìkì lẹ̀ ní October 28, 1995 ìwé ìròyìn kan wọ́n pè ní Saturday Tribune ó ní the inhabitant of Jos bó ṣe wà mẹ́rin ló ń sọ yìí Plateau State capital were yesterday thrown into a state of doubt, sorrow and anxiety following a miraculous act that occurred at an abattoir. When the miracle happened when a rock cracked into two with an Arabic message boldly written on both sides of the rock. Bí àpáta ṣe fọ́ nílẹ̀ Jos nígbà mú wa pọ̀ tún Bismillahir Rahmanir Rahim lápá òsì Bismillahir Rahmanir Rahim. Olele Saturday Tribune October 28, 1995. Ìwé ìròyìn tí wọ́n á gbé pé Tribune on Saturday also gathered that prior to the incident kí ìṣẹ̀lẹ̀ yẹn tó ṣẹlẹ̀ the wife of a pastor residing near the rock tó ń gbé àdúgbò yẹn gave birth to a baby boy. Ó wá bí ọmọ kan having similar Arabic message ní ọwọ́ ọ̀tún rẹ̀ wọ́n sì dàbí Bismillahir Rahmanir Rahim written on his right hand. written on his right hand palm. Effort made by the family to be Akitiyan àwọn òbí láti pa Bismillahir Rahmanir from Rahim his lọ. far proof abortive Bí wọ́n ṣe ń parẹ́ ó proof abortive. as the message became bolder on the left hand. Bí wọ́n ṣe ń parẹ́ lọ́wọ́ ọ̀tún bẹ́ẹ̀ ló hàn lọ́wọ́ sí. Miracle nìyẹn ẹ jẹ́ tún fún ilé ọkàn péré ní Gongola eléyìí náà ti pẹ́ that was 1986 wọ́n ní National Concord Monday June 30, 1986 ẹ máa gbọ́. Grace loses hand in bid to burn the Holy Quran. National Concord Monday wọ́n pe June. arákùnrin kan ní Reverend Wilberforce Duprat. A Christian missionary who attempted to burn the Holy A Christian missionary who attempted to burn Al-Quran as instead got his two hand burned. got his two hands burned. The Quran also disappeared under mysterious circumstances. Ẹ bá mi gbé títẹ̀ mi fọ́lọ́. Kí ni tó ṣẹlẹ̀? Reverend Wilberforce Duprat ní Gongola. Ó mú Al-Quran níwájú àwọn ọmọ àjọ ó ní màá sun ná màá jó ná. Ó wá pè kánú àwọn lieutenant ẹ̀ nínú àwọn wọ́kàṣẹ̀ wọ́n wá lọ mú ìṣáná àti kerosene ó wá fi sí Al-Quran ó ṣàṣàná sí ìwé ìròyìn Concord ó ní bí èéfín ṣe rú báyìí tó fi iná sí báyìí kí Kùránì máa jó ọwọ́ ìrèlè bẹ̀rẹ̀ sí jóná. Wọ́n wá ní ó wá pariwo pé ẹgbàá míì àwọn èèyàn wá rọ̀ sí wọlé pé kí ló ṣẹlẹ̀ ó ní Kùránì mo fẹ́ jó Kùránì ọ̀dà ìwé ìròyìn ó ní Kùránì sí Kùránì disappeared under mysterious circumstances. Eléyìí náà ń pè ní miracle. We have so many miracles tọ́wọ́n ọba ṣe sínú Islam ṣé gbogbo èyí tó wà lára igi tó wà káàkiri la fẹ́ máa sọ ni so many miracles but àwa mùsùlùmí àkín pariwo miracle tó náà mọ̀ pé Al-Quran ta ní lọ́wọ́ gan is the ultimate miracle. The greatest miracle of all miracles is the last challenge and the best call. Ìwé tí ò ní rí bìṣà tí ò ní ẹ̀dìṣà Al-Quran iná náà nàdàdìnà dìkìrọ̀ wẹ́n ní láhùn àbísùn ọlọ́ọ̀ni àwa la sọ kalẹ̀ iṣẹ́ ọwọ́ máa sọ ọwọ́ àjẹ́ kan ò ní kàn nǹkan kan ò ṣe wọn nílé pápá pẹ̀lú ẹ̀ wọn nílé yí wọn nílé correct ẹ̀ variation ò ní dé bá manipulation ò ní dé bá títí tó fi lọ́ọ́ gbé di àlùkìyámà ọba tó wá ṣe wá ní mùsùlùmí ọlọ́pàá ò ní ṣe wà lọ́nà subhana rabbika rabbil izzati amma yasifun. And finally in the book of Nehemiah à ń ṣe wá àsìjọ kan Christian kan wá gbọ́n ní stage ó ní ẹ̀jẹ̀ bá fi lè hàn mí nínú Bíbélì ibi tí wọ́n ti kírun báwọn mùsùlùmí ṣe ń kírun ó ní màá di Muslim ó ní àyùṣọ oníbẹ̀rẹ̀ mo ní táwa ṣe ìwọ náà wà dramatize tá a bá ti ń kà Nehemiah chapter 8 verse 4 to 6 wàhálà kì í ṣe ti irọ́ Ọlọ́run ló mọ iye mùsùlùmí tá a ti fi Nehemiah tá a ti Christian tá a ti sọ di mùsùlùmí. The book of Nehemiah chapter 8 verse 4 to 6 ẹ máa wo Nehemiah chapter 8 verse 4 to 6. Ezra akọ̀wé sì dúró lórí àga ìdúró. Bíbélì ní Ezra akọ̀wé ó dúró lórí àga ìdúró sọ̀rọ̀ tí wọ́n ṣe nítorí èyí náà. Lẹ́bàá ọ̀dọ̀ rẹ̀ ni. Ẹ dákun máa ní ìdèyàn bíi méjì mẹ́ta tó máa bá mi dramatize sílẹ̀. Ẹ máa wo Nehemiah chapter 8 verse 4 to 6. Wọ́n wá ní Ezra akọ̀wé ó ní ìmá. Ẹ jáde tó wáyé fọlọ́ tí a lè lọ́wọ́. Ó dúró Ezra akọ̀wé missioner wa ní Ezra akọ̀wé wọ́n wá dúró lórí àga àdúró sọ̀rọ̀ ní ẹ̀bá ọ̀dọ̀ rẹ̀. Ní ẹ̀bá ọ̀dọ̀ rẹ̀ ní Matithia àti Sema kọ́mọ́jú bá náà torí space àti Sema àti Anaya wọ́n wá ń tó sáà fún Anaya àti Urija àti Ikia náà wà bẹ́ẹ̀ àti Maseya
lé ọwọ́ ọ̀tún rẹ̀. Ẹ dákun bó la ti bẹ̀rẹ̀ sá. Ẹ bá gbé títí fọ́lọ̀. Àti lé ọwọ́ òsì rẹ̀ ní. Ní ọwọ́ òsì. Pédáyà wà bẹ́ẹ̀. Àti Mísáẹ́lì. Àti Mákíà. Àti Asumu. Orúkọ kókó. Àti Asibadia. Mo bí pásítọ̀ kan léèrè, mo ní èwo ló sọ àwọn ọmọ ẹ̀dá àwọn ilé. Àfúní àfà, èmi ò lè sọ̀rọ̀ kánú ilé. Sekaria. Àti Mesulamu. Esra sì sí ìwé náà. Wọ́n wá ní Esra sí ìwé náà ní ojú gbogbo ènìyàn. Nítorí òun ga ju gbogbo ènìyàn lọ. Ìmáàmù wọn wá ga ju àwọn èèyàn lọ. Nígbà tí ó sì sí gbogbo ènìyàn dìde dúró. Kọ́díkọ́ máa di sọ̀la. Esra fi ìbùkún fún Olúwa Ọlọ́run. Wọ́n wá ní Esra fi ìbùkún fún Ọlọ́run. Náà ṣe ní nǹkan kan wà. Àwa Mùsùlùmí tá a bá kírun a kà Fátíà bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ yóò bá ti ka Fátíà kò ní ọ̀run. Gbogbo ènìyàn sì dáhùn pé àmín. Ìgbà tá a bá parí Fátíà tán, a sọ tá a bá ti débi gọ́rin mọ́tòmí aléyìn wà ládọ́ọ̀lì àmín. Akí Ọlọ́run nìyẹn. Jésù náà sọ fún àwọn ẹlẹ́yìn ẹ̀ kíjọba ní bàbá wa tí ń bẹ dé ọ̀run ká kábọ̀ fún orúkọ rẹ̀ kíjọba rẹ̀ dé. Kí ni wọ́n fi parí ẹ̀? Wọ́n ní àmín. Esra sì fi ìbùkún fún Olúwa Ọlọ́run tí ó tóbi. Ìgbà táwọn náà wá parí ẹ̀ wọ́n parí ẹ̀ gbogbo ènìyàn sì dáhùn pé àmín. Pẹ̀lú gbígbé ọwọ́ sókè. Ilé ìlànà tẹ̀gbéra tó lè ra gbígbé ọwọ́ sókè. Ẹ dákun, is it jọra wọn? Ẹ sọ pé yes, it is jọra wọn. Is it jọra wọn? Yes, it is jọra wọn. Wọ́n sì tẹ orí wọn ba. Ẹ bá sì tẹríba. Lóṣogbo à ń ṣe wáàsì. Lábá ní pẹ̀lú gbígbé wọn sókè. Evangelist yẹn bá jáde ló bá ní àáfà kò yé yín. Ẹ ti sọnù. Mo ní ẹ̀yin tẹ̀ sọnù ẹ ṣàlàyé. Ó ní wọ́n gbé wọn sókè. Ó ní ẹ̀wọ̀n tán sọ ni. Nípa sọ ni pé ọwọ́ mi lókè yáyá mọ́kànlé níyà rẹpẹtẹ. Mo wá lò bá fi Ọlọ́run o, mọ́mọ́ ìjà sọnù o. Níbí náà, mo ní ẹ̀dá yóò clear sí i. Kí ló tún wá ṣe lẹ́yìn ọwọ́? Nígbà tí ó sì. Ẹ ti mí ìsẹ̀. Esra sì fi polówó ọmọ sí àmì. Pẹ̀lú gbígbé wọn sókè. Wọ́n sì tẹ orí wọn ba. Mo ní ilé ìtàn ṣe náà kí náà ṣe. Ó ní òye, ó ní tán sọ ni pé orí mi máa lọ́lẹ̀, orí mi máa lọ́lẹ̀. Àgbóyè. Wọ́n ní kí á sìn. Kí náà tún wá ṣe? Wọ́n sì sin Olúwa ní ìdojúbolẹ̀. Wọ́n sì sin Ọlọ́run ní ìdojúbolẹ̀. Ó bá gbé tó ní fọ́lọ̀. Ẹ dìde, mo ní kí lélẹ̀. Ó ní àbá ọlọ́gbọ́n wọn kírun ní o. Ìdí nìyẹn táwa mo ní wákà pé ẹ máa kírun kẹ̀sì mọ́ Ọlọ́run lọ́kàn. Ẹ máa kírun kẹ̀sì mọ́ Ọlọ́run lọ́kàn. Ta ló lè mọ ìgbà tàbí àkókò ọjọ́ ikú lè dé? It is straightforward. The book of Nehemiah chapter 8 verse 4 to 6. Nehemiah chapter 8 verse 4 to 6. Tó bá di jọ́ gbé ìdí àlùkàmà.